kú alẹ́ o. Ṣé dáadáa ni a kú àtàárọ̀? A dẹ̀ kú gbìyànjú náà. Lágbára Elédùmarè, àṣetì ò ní bá wa. A ṣàṣeyọrí. Torí pé àṣetì bọ́jọ́ kọ́jọ́ mọ́ lè yọ. Àṣetì bórùn kórùn mọ́ yọ. Láṣẹ Elédùmarè, àṣetì ò ní jẹ́ tiwa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ ṣe wá níkànnì Yorùbá Dún Lédè. Àwa lọ́mọ pèdèpèdè. Àpètàdán mọ́ pètò ní. A tún ti dé lálẹ́ yìí nìyẹn. Kíkó wá mú nǹkan fìdílé. Kẹ́ fìdílé nǹkan. Kẹ́ jájọ yan pẹ̀pẹ́ ọ̀rọ̀ yìí. Kájọ túnṣà. Kájọ yẹ̀wò. Kájọ ibi tí ń lọ. Kí ni ń jẹ́ èdè gan-an? Kí ni à ń pè ní èdè? Èdè jẹ́ ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ láti fi èrò inú ẹni hàn sí ẹnìkejì. Gbogbo wa náà ti mọ̀ pé kò sí ẹ̀yà tí kò ní èdè tí wọ́n ń sọ. Báwúsá ti ní, bẹ́ẹ̀ ni Yorùbá ní, bẹ́ẹ̀ ni Ìgbò ní, bẹ́ẹ̀ ni Kẹ́ńbérì ní, bẹ́ẹ̀ ni Zúwá ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni èdè kọ̀ọ̀kan sì nítumọ̀. Èdè yìí sì wúlò púpọ̀. Èdè yìí wúlò púpọ̀. A gbọ́dọ̀ nímọ̀ nípa àǹfààní èdè. Èdè ni a fi ń bá ara wa sọ àsọyé ọ̀rọ̀ tàbí àríyànjiyàn. Èdè ni a fi ń kọrin. Yálà orin ọmọdé, orin ìyàwó, orin ilé ìjọsìn tàbí agbo jíjẹ mímu. Èdè ni a fi ń kéwì. Yálà ìwé alákọ̀ọ́lẹ̀ ni tàbí ìwé alóhùn. Èdè ni a fi ń kọ́mọ lẹ́kọ̀ọ́ ilé. Èyí lè wáyé nípa èèwọ̀ kíkà. Èdè ni a fi ń ṣẹ̀sìn. Èdè ni a lò láti wúre nídìí àwọn òòṣà, wàásù ní ṣọ́ọ̀ṣì tàbí ní mọ́sálásí. Èdè ni a fi ń ṣeré ìdárayá bí eré òṣùpá, ìtàn sísọ, ẹ̀fẹ̀, àwàdà, àpárá dídá nídìí ayò ọlọ́pọ́n, eré orí tẹlifíṣàn, orí rédíò, ìtúfọ̀ òkú àgbà, ìpolongo ìdìbò, ìdínàdúrà láàrin ara wa, ìdínàdúrà ọjà, ìpolówó ọjà ní oríṣiríṣi, yálà ní orí tẹlifíṣàn tàbí rédíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àpẹẹrẹ ìpolówó ọjà tí wọ́n náà mọ̀. Pológì bá kọ jíde nílé yín láàárọ̀. A ní ẹ káàárọ̀ ológì yín dé o. Èdè Yorùbá ní fi ń polówó ògì rẹ̀. Bóní mẹ́mẹ́ náà bá dé lálẹ́, a ní ẹ̀rọ ilé ẹtú kọ wò. Èdè ní fi ń polówó ọjà rẹ̀. Èdè ni a fi ń sọ̀rọ̀ àṣírí láàrin ara wa. Yorùbá kì í fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Èyí ni à ń lò ní àkànlò èdè. Tàbí ẹnà. Èdè ni a fi ń sọ ẹnà. Wọ́n ní aṣọ́kù ọ̀rọ̀ ní ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Yorùbá gbọ́n púpọ̀. A kì í fẹ́ kẹ́ni kẹta mọ bí ṣe ń lọ. Nígbà tẹ́yìn mẹ́ta bá ń lọ, táwọn méjì ẹnìkejì ara wọlé. Lágbájá, ṣé o rántí ọ̀rọ̀ tá a sọ kù lánàá?
àbí kó kàn wọlé kó ní ọ̀rọ̀ àná bó ṣàṣe lọ ìwọ ni mọ̀ tán sọ. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè. Ẹ gbédè àṣà, ẹ gbédè Yorùbá lárugẹ nínú ilé, láàrin ẹgbẹ́, nílé ìwé, láwùjọ. Kò sí tí ń jẹ́ vernacular. Èdè Yorùbá dùn. Èdè Yorùbá dùn láṣà, dùn ní sísọ. Tọ́, kò jù báyìí lọ. Ṣókí lọ bí oge. Ìyókù tún di ọjọ́ mìíràn tá a tún mọ́ pàdé. Mo ní pé a ní pàdé ayọ̀. Ọ̀bẹ ní bẹ́ṣọ̀ lẹ́ṣẹ̀ ní bẹ́ẹ̀ náà. Ẹni bá ní àmọ́dé là ní dé bá. Tọ́, á jire o.